Ìkọlé làmírè, Ìkọlé làmírè, nílé Adémọ́lá, ọmọjọ́lá Ìkọlé làmírè. Ìkọlé làmírè, Ìkọlé làmírè, nílé Adémọ́lá, ọmọjọ́lá Ìkọlé làmírè. Àpáta dé, àpáta Apataewi dé, gbogbo ẹ̀yin tápara yín Ìkọlé Èkìtì, ẹ wá máa gbọ́ dídùn ẹnu mi. Torí olóríire ọlọ́jọ́ ìbí òní lèmi ṣe fẹ́ máa dún bí ọ̀dúndún. Ọkùnrin jòlá bí iná jòlá àrò. Adémọ́lá ọmọjọ́lá lèmi fẹ́ máa kí tẹ̀ríntẹ̀yẹ. Adùnbárìn láwùjọ àwọn akọ. Afínjú ọkùnrin alálùbáríkà ẹ̀dá ènìyàn. Ọmọ ẹlẹ́kọ̀lé, ẹlẹ́kọ̀lé ọ̀bálayá sọ. Ìkọ̀lé òrùn má sọ ṣe, ó ta àlàmósè. Ìkọ̀lé òrùn má sọ ṣe, ó ta àlàmákòkò. Èyí sojú ìròyìn, ẹ̀sìn dálẹ̀ ilé baba tó bí yín lọ́mọ ni. Ìkọ̀lé lọ́mọ olóṣè méjì takọ́tabo, gbogbo ẹ̀yin ọmọ Ìkọ̀lé. Ẹ̀yin lọ́mọ olóṣè méjì dárìbìtì dárìbìrìmì kanlẹ̀. Ẹ̀yin tapẹyanrìn lókè òde n'Ìkọlé Èkìtì. Èmi moríkì baba tó bí yín lọ́mọ. Adémọ́lá, ìwọ lọ́mọ òdìdí ẹ̀yìn. Ọmọ ní òjíjẹ kára bí ẹ sísọ. Ọmọ amájá mẹ́ta mùsùn mẹ́ta rọ̀nà òlajà. Ọmọ apajású lẹ́kọ̀ọ́ olùwọ̀sẹ̀ ìkúlé òde. Ajá nìkan ni mo yọ̀ jẹ́ mi iye ọjọ́ olùwọ̀. Apolúwọ̀ bẹ́ẹ̀ pé sunsun. Àpáta kọ́ ọba gbọ́ kíkún lọ́nà ẹ̀mí kan. Kó o mọ̀ wẹ́ múran níjà fọ́. Ọmọ àṣeyàn gbà súlé ọ̀rìn. Ọmọ olódò oko òyàn kò dé. Ẹ̀yin ti ṣi farótù. Ṣé ẹ rántí pẹ́yìn lọ́mọ? Ẹ̀sọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ ulé àròtù ọdẹ ọdán ni. Ẹ̀yin lọ́mọ umọ̀lẹ̀. Umọ̀lẹ̀ tó morú wá. Ẹ̀yin lọ́mọ umọ̀lẹ̀. Umọ̀lẹ̀ tó morú lọ. Ẹ̀yin lọ́mọ umọ̀lẹ̀ kọjá la gèrè torí kọ́mọ́ bàrẹ́sẹ̀ bọ́ra. Bámi ó sọdún èyí ó ṣèmí yìí sí. Àríyáyá ni ti yá, àríyọ̀yọ̀ ni ti yọ̀, iná ní tàyà ná onílé àlejò tọmọdé tàbí àtọkùnrin tóbìnrin wọn máa fọyàyà ṣe ti ẹni láṣẹ lọ́wọ́ Ọlọ́run láṣẹ lọ́wọ́ bàbá òkè. Ẹni tó bá ní kó mọ́ sàmọ́dún ẹ̀yà kàlà ni ó máa sì kú wọn. Happy birthday to you sir, and we all wish you long life and prosperity.